wa ẹ mọ̀ kú déédéé ìwòyí ẹ sì kú bójú ọjọ́ ti rí èmi ọ̀rẹ́ yín ọmọ yín náà ni ẹ ń wò pé àràwọ̀ la tún ń dá lónìí alára àgbà yìí dá ni bọ́ bá ti wọ lọ́wọ́n bá ní sọlá níbi tá a roko tì sí níbẹ̀ náà là á fàbọ̀ sí o níbo la roko tì sí gan-an ǹjẹ́ yìí tí ẹ mẹ́nu àlà ọ̀dà lónìí náà lẹ́ẹ̀mọ gbogbo rẹ̀ lọ́sẹ̀ tó lọ a sọ̀rọ̀ lórí baálẹ̀ Ṣúngbẹ Kún a sì rán wa ẹ̀jẹ̀ ìran yín létí bọ́rọ̀ ṣe rí gan-an ṣe é rántí pé mo ní wàhálà yìí ṣẹlẹ̀ ọ̀tẹ̀ ìbẹ̀rẹ̀ lẹ́yìn ìgbà tí ogun Èkìtì parapọ̀ tó ń tẹnu bodò nígbà tí àwọn òyìnbó ajẹ́lẹ̀ wá láti ìlú Èkó láti wá pẹ̀tù sááwọ̀ náà ṣe é rántí pé mo ní Ìkìrun ńlógún Ìbàdàn dó sí ibẹ̀ sì ni balógun wọn ìgbà náà tí ń ṣe Ṣúngbẹ Kún níbẹ̀ ló ti bẹ̀rẹ̀ ayékáyé tó ti ń jayé burúkú òun àtàwọn ọmọ àtàwọn ìjòyè ológun kéékèèké tí wọ́n wà lẹ́yìn rẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe tó wù wọ́n ní ń ṣayé báṣubàṣu wọ́n tiẹ̀ bá débi pé baálẹ̀ gan-an fúnra rẹ̀ ó mu ọtí àmupara ó sì ń gbowó olówó èyí ló mú káwọn ìjòyè Ìbàdàn kí wọ́n panu pọ̀ kí wọ́n kọ̀yìn sí wọ́n sì wáá sọ fún wípé kó lọ ṣe bí ọkùnrin ṣé ẹ rántí pé mo ṣàlàyé fún yín pé tí wọ́n bá ní kéèyàn ṣe bí ọkùnrin ń jọun ìtumọ̀ rẹ̀ ni wípé kó bu májèlé kó jẹ kó gbẹ̀mí ara rẹ̀ ibi tá a parí ẹ̀ tì sí lọ́sẹ̀ tó lọ ni pé Ṣúngbẹ Kún yarí o ó lóun ò ní kú àwọn àjòyè fárígá wọn ní lílọ ní ọlọ àwọn ọmọ rẹ̀ ní àwọn fẹ́ẹ́ kù kó fà wọ́n lẹ̀ kó jẹ́ káwọn ṣayé kó máa lọ bàbá náà sì ní lá ọmọ àlè làwọn ọmọ òun ò ní jẹ́ wọn lọ lọ́sẹ̀ yìí a wà bẹ̀rẹ̀ a tu gbogbo ẹ̀ lẹ̀ Ọlátúndé lórúkọ mi Ògúnníran ni bàbá tó bí mi lọ́mọ ẹ̀jẹ̀ ajó díẹ̀. tó ẹ̀yin èèyàn wa ẹ pẹ̀lẹ́ ṣe rí lọ́sẹ̀ yìí a wà wa ọkọ̀ gúnlẹ̀ lórí ọ̀rọ̀ bàbá wa baálẹ̀ Ìbàdàn àgbà kan Ṣúngbẹ Kún ọ̀dà bá a ti ṣe lélẹ̀ ẹ kọ́kọ́ máa share rẹ̀ náà ẹ máa like ẹ máa pín káàkiri fáwọn èèyàn ẹ jẹ́ kí wọ́n mọ ìtàn kí wọ́n má bàa gbàgbé kàn náà lè fi ṣe wàhù baálẹ̀ Ṣúngbẹ Kún yarí o ó lóun ò ní kú àwọn ọmọ rẹ̀ ní bàbá wa ẹ lọ o bàbá ẹ lọ sẹ́ẹ̀ nítorí wípé ìka tó bá ṣẹ̀ lọ́ba gé wọn ò ní pa wá mọ́ yín o bí bàbá ṣe tilẹ̀kùn mọ́rí nìyí ó sùn lọ́gànjọ́ òru àwọn ọmọ rẹ̀ gborí ẹ̀wùrù lé wọlé wọ́n kọjú ìbọn sí i wọ́n dàbọn bò ó wọ́n mọ̀ wípé bọ́n bá yìn níbọn ńgbà tí ò sí aṣọ agbára lára rẹ̀ yọ gbọ́nà ọ̀run lọ wọ́n rọ̀jò bọ fún bàbá ṣùgbọ́n ǹjẹ́ bàbá kú bàbá dìde wùyà ó ní ẹ dákun ta ló sọ mí lóko àwọn ọmọ rọ́ gìlàgìlà ó dinú gbó nǹkan kan ò ṣe bàbá o ńṣe ló tún gbọ́nra nù ó tún fẹ̀gbẹ́ lélẹ̀ ó tún oorun sùn ńgbà alẹ̀ mọ́ òní ẹ kọ́kọ́ rí tọ́wọ́ agbádá nídìí ẹmu títún mẹ́mu ọ̀rọ̀ yìí wá di ọ̀ràn sáwọn ọmọ lọ́rùn àwọn alábàágbé wọn gan sákò torí ẹ mọ̀ yìí pé tí Ìbàdàn bá dé tìlú bá kóra wọn dé wọ́n jẹ gbogbo ilé àti ilé tó wà lágbègbè ibẹ̀ wọn nítorí náà wọ́n sá fún o ó wá kò nìkan lágboolé ó kò nìkan níbẹ̀ àwọn ìjòyè wọn kóra wọn jọ wọ́n ní bàbá yìí lílọ lọ́ọ̀lọ́sẹ̀ apá ọmọdé ọ̀ka gi ó ṣe apá àwọn ìjòyè ọ̀ka ṣùgbọ́n nǹkan kankan ṣẹlẹ̀ lọ́jọ́ kan o àwọn ọmọ tí wọ́n ti sánlé yìí wọ́n tó kóra wọn jọ wọ́n wò pé ìwà búburú bàbá wa yìí ti pọ̀ jù iṣẹ́ ẹbí rẹ̀ ti pọ̀ jù bí ṣe ń pa kúkúrú bẹ́ẹ̀ ni ń pa gúngùn ẹ̀mí èèyàn tiẹ̀ wà jámọ̀ nǹkan kan lọ́wọ́ ẹ̀ mọ́ kàkà kí bàbá ìbò kọ jẹ́ kàkà kó mú orúkọ burúkú lẹ̀ fún wa kàkà kó sọ Ìbàdàn di ibi tí ò tiẹ̀ ṣe dúró sí mọ́ àwọn ọ̀fẹ́ kù kí ni ẹ wá ṣe wọ́n lọ dènà dé lọ́nà oko
wọ́n yọ pọ́npọ́, wọ́n yọ kùmọ̀, wọ́n rọ̀jò kùmọ̀ lé baba lórí, wọ́n fi kùmọ̀ wọ́n fi sígbà orí rẹ̀, bẹ́ẹ̀ mi ṣe jáde lára rẹ̀ ní. Ìlú gbọ́, ìlú dùn, wọ́n ń fò fáyọ̀, wọ́n ń jó káàkiri. Kò pẹ́ kó jìnnà, Ìbàdàn tòrò, tẹ̀dópin. Tíwọ náà, tí nǹkan kan bá ṣẹlẹ̀ sí ọ lónìí, bóyá kú, bóyá yè, bóyá rùn, bóyá nǹkan kankan, sọ rántí òwe Yorùbá kan tó sọ pé ká wò sùnsùn ká fẹsẹ̀ kọ, ká wo ẹni tí ó ṣe ní pẹ̀lẹ́, ká dijú ká ṣe bí ẹni kú, ká wo ẹni tí ó dàrú lẹ́yìn ẹni. Tí nǹkan kan bá ṣẹlẹ̀ sí ọ báyìí, sáwọn èèyàn máa yọ̀ ni àbí wọ́n bọ̀ kẹ́dùn. Iṣẹ́ tó o bá ṣe ni ọmọ sọ, ẹ jẹ́ àṣìṣe rere o, ẹ má jẹ́ àṣìṣe ibi. Ṣúngbẹ Kún, baálẹ̀ Ìbàdàn àgbà kan tó jẹ́ ọmọ Orówùsì, ẹ̀yin náà ti rí ní tí wọ́n dánwò, ẹ ti rí ní tó ṣe. Tàn yìí ò ní parẹ́ láéláé o, yóò sì máa lọ síwájú àti síwájú sí ni. A máa lọ lọ́sẹ̀ yìí, tó bá dọ̀sẹ̀ tí ń bọ̀, a tún mú akọni míì wá lọ́tun tẹ́tùn gbádùn rẹ̀. Ire lójú owó rí, ire lójú wọ́ọ̀mọ́ rí. Ògúnníran Túndé lórúkọ tèmi, ká fi re pàdé, ó dàbọ̀.